Àṣàbí simple so bẹ́ẹ̀ yóò ní tíátà ṣe máa ń pa àwọn èèyàn nìyẹn so iṣẹ́ tẹjọ́ ń ṣe pẹ̀lú Ìyábọ̀ Òjó nìyẹn la ilaha illallah Muhammad sallallahu alaihi wasallam àṣírí ẹ̀yin oní tíátà ìtú àṣírí ẹ̀yin oní tíátà ó tú Àṣàbí simple just imagine if I have not become a speaker. If I have not become a speaker, people wouldn't have noticed that you said such thing to my children. Imagine if I have not become a speaker, nobody would have noticed that Nkechi Blessing has said that to my children. If I had not become a speaker, people wouldn't have noticed Ìyábọ̀ Òjó, what she has been doing. All of you going for people that did not come for you. Gbogbo yín pátápátá. Lẹ máa gba àpá mélé gbàgbé. I want you guys to know something. Ṣé rí ilé ayé yìí. Ìgbà tí àkókò ní gbogbo nǹkan. Everybody cannot keep quiet for the killers. Ó wà disheartening. Ó wà heartbreaking láti rí wípé àṣẹ àwọn oní tíátà tó ń ṣe fracas wọ́n ń pa àwọn èèyàn fi polówó movie. Ṣẹ́rí ọ̀rọ̀ tí mo rán sọ yìí ọ̀rọ̀ tí mo rán ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ oní tíátà ti kú tọ́pọ̀lọpọ̀ mọ́kú tó pa wọ́n. So tó bá ń sọ̀rọ̀ irú Àṣàbí simple irú Nkechi Blessing gbogbo yín pátápátá once you come for me I will go for your mother because my daughter is still young. She cannot defend herself and she's still young to explain things, so I will be representing my daughter. But I just want Nigerians to know that àwọn oní tíátà tẹ́ ẹ kó jọ tẹ́lẹ̀ wo fíìmù wọn wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò ń ṣe àwọn oní tíátà tí ò bá wọn ṣe fracas o ṣàlejò kì í ṣe àwọn oní tíátà tí ò bá wọn ṣe fracas o àwọn oní tíátà tí wọ́n ṣe fracas wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn táṣìírí òdẹ̀ tú olóṣò Zazu oníkúrú náà material too worst ju ti Nkechi lọ. I'm not starting your job today. Mo kàn lè fi jẹ mọ́ I'm starting your job maybe on Monday or Tuesday. Orí iṣẹ́ Nkechi ni mo wà. Mo notice wípé ẹ máa ń ba yé àwọn èèyàn jẹ́ nítorí pé ẹ fẹ́ ta fíìmù. Ọ̀run á wá kún wa lọ́wọ́ láti bá ti yín jẹ́ beyond repair. Ọ̀run á kún wa lọ́wọ́. Ẹ máa ń jálé onílé fi bò ti yín. Ṣé kò kí ń ṣe ìbànújẹ́ wípé ẹ̀yin oní tíátà ó ń ṣe gbogbo oní tíátà o ẹ̀yin tẹ́ ń ṣe fracas ṣé kò kí ń ṣe ìbànújẹ́ nílùú Nàìjíríà pé àwọn èèyàn máa jókòó jẹ́jẹ́ wọn ẹ wá lọ máa bá tí wọn no wonder tọ̀wọ́n á kú nínú yín tìbí á kú nínú yín tọ̀wọ́n á kú nínú yín people were asking kí ló ń pa àwọn oní tíátà aṣẹ́yìn lẹ̀ ń pa wọ́n kẹ́ lè bá polówó film. You see, theatre practitioner is a good job. Mo ti bá yín sọ̀rọ̀ rí lórí Folúkẹ́ Dáramọ́lá. Folúkẹ́ Dáramọ́lá is a wonderful woman. Mrs. Folúkẹ́ Dáramọ́lá, she's a wonderful woman. Ṣé rí nígbà tí Folúkẹ́ Dáramọ́lá tó ń ṣe kíní fíìmù yìí kò sí youth kan tó wọṣẹ́ film industry tí kò rí orí ọ̀fẹ́ kan gbà lọ́wọ́ orú Folúkẹ́ Dáramọ́lá. Ṣé rí nǹkan tí mò ń jà fún kò kí ń ṣe tèmi nìkan ṣoṣo. As a matter of fact Ọlọ́run ti gbé èmi lékè. Ẹ rí pé bí ìgbà tó jẹ́ wípé à ń lo kádàrá wọn fi gòkè ọlá. Irú Àṣàbí simple yẹn kò gbọ́dọ̀ ga ju bó ṣe wà yẹn lọ. Ilẹ̀ pẹ̀pẹ̀ inú kòtò nílé ẹ̀. Kàríálì. Irú tá bá tètè mú Ìyábọ̀ Òjó so. Ẹ mọye rally tí Ìyábọ̀ Òjó máa ti ṣe ní Èkó ni. Let's start from EndSARS. From EndSARS 1, EndSARS 2, EndSARS 3 tí wọ́n lọ ń sun Shoprite tún gbogbo ẹ̀. Then to Mohbad. When Ìyábọ̀ Òjó wrote a letter to Lagos State, Ìyábọ̀ Òjó said they wanted to have peaceful work. Ìyábọ̀ Òjó turned peaceful work to a destructive work to Naira Marley.
mélòó nínú yín lẹ gbàdúrà kẹ́ bí ọmọ tó tó Naira Marley kó wá lọ ṣe àánú èèyàn bí Naira Marley ṣe ṣàánú Mohbad kí obìnrin ẹgbẹ́ yín tó ru tiẹ̀ fóṣù 9 kó dẹ̀ kọ lẹ́tà kó kọ lẹ́tà báyìí pé àwọn fẹ́ ṣe peaceful work kó dẹ̀ bẹ̀ sí ní pariwo orúkọ àwọn ọmọ tẹ́ jìyà lé lórí pé kó cancel wọn nínú peaceful work yẹn. Àṣàbù simple wàá lò ṣerú ẹ̀ mọ́ ó mọ̀ pé ó ò lè mọ̀ pé iṣẹ́ ni mò ń ṣe ó ò lè mọ̀ pé iṣẹ́ ni mò ń ṣe ẹ máa rò pé cruise ni though cruise ni lẹ́gbẹ̀ẹ́ kan but at least exposing you guys to the society pé ńṣe lè má lọ ń pa àwọn èèyàn nítorí pé ẹ fẹ́ polówó movie tó ti yé ńṣe lè má lọ ń bà àwọn èèyàn lórúkọ jẹ́ nítorí pé ẹ fẹ́ káyé mọ̀ yín. You see, gbogbo èèyàn kan ló máa fẹ́ràn èèyàn tí success bá ti fẹ́ràn mi tọ́lọ́run bá ti fẹ́ràn mi ìwà tí mò ń wù tó bá ti ní ládá níwájú Ọlọ́run ọba I am fine. Mi ò lè ní ládá níwájú ẹ̀yin tẹ́ ń pààyàn mi ò lè jẹ́ èèyàn réwájú ẹ̀yin tẹ́ ń pààyàn but tó bá wo ìgbésí ayé mi tó bá wo gègé tọ́lọ́run fi kọ ọ̀rọ̀ ayé mi wàá rí pé mo ní ládá níwájú Ọlọ́run kò dẹ̀ sí kankan tó forí sọ mí nínú yín tó jára ayé mọ́ kò tí ì sí èmi ò rírí for the first time ẹ̀yin Yorùbá èèyàn tó jókòó now wá gbọ́ fídíò tó ṣe Àṣàbí simple ẹni kọ́ ni ṣó ẹ̀ alẹ́ lẹ máa pàdé mi fún ti Nkechi o mo kàn fẹ́ ṣó eléyìí torí tá bá máa bẹ̀rẹ̀ ṣó Àṣàbí simple ní ó lè jẹ́ ló lè jẹ́ tún la mi ìmọ̀jọ́ tá máa bẹ̀rẹ̀ ó dẹ̀ lè jẹ́ ní mi ìmọ̀jọ́ tá máa bẹ̀rẹ̀ ṣó ẹ̀ bọ̀ tá bá máa bẹ̀rẹ̀ ẹ máa gbọ́ nǹkan tó sọ o ẹ má gbàgbé pé Àṣàbí simple yìí nígbà tán bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ ẹ̀ ṣépè ní last year ta ló defend Àṣàbí simple yìí ìyá Àṣàbí simple sórí tí n bá bẹ̀rẹ̀ kéèsì ọmọ ẹ̀ kéèsì tó máa gẹ́mi ẹ̀ kúrú nìyẹn wàá mọ̀ pẹ́nu pààyàn jù bọ́ lọ ọ̀rọ̀ làwa máa sọ sí MB ọ̀rọ̀ làwa máa sọ sí MB àwa ò ń lọ kórálì àwọn ń lọ báyàn. I just want to expose you. I will continue to expose you guys. I swear down. I love exposing you guys. At least to save other people's. I love exposing you. Ìyá Àṣàbí simple. Nígbà tí Nkechi tí wọ́n pè ní hippopotamus ní some weeks ago. Ǹjẹ́ lè sọ fún mi bí tí mo ti post hippopotamus yẹn sí page mi. Ǹjẹ́ lè fún mi níbì kan tí mo ti post hippopotamus tán fi bú Nkechi Blessing. It's high time the society know the truth and follow the truth. Tó bá mọ òtítọ́ tó bá tẹ̀lé ó máa sọnù ni. Àṣàbí simple máa ṣiṣẹ́ máa ṣe show fún ìyá ẹ̀ gan. Inú ìyá ẹ̀ dẹ̀ máa dùn. Ìyá ẹ̀ máa gbádùn mi. Èmi ò kún ṣe show fún yàn mi I don't abuse people. Material tẹ́ bá provide náà la máa lò fún yín. Àṣàbí simple ó fẹ́ ta fíìmù ni. Wàá rí pé by the time tí bá máa parí pẹ̀lú ẹ̀ wàá rí pé ò ní rí fíìmù yẹn ta. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ gbọ́ nǹkan tó sọ gbọ́ nǹkan tó sọ gbọ́ nǹkan tó. Mi ò like online drama torí mi lè jẹ́ kí wá sọ mí di wèrè mi ò lè jẹ́ kí wá sọ mí di olórí burúkú bí yèyé mẹ́sàn yín. Okay láàárọ̀ la máa ṣe dá padà pè fún ẹ àtàwọn ọmọ ẹ àti ìyá ẹ láàárọ̀ ọ̀la ní Monday èpè tó ṣe máa ṣe dá padà fún ṣé o mọ̀ pé Zazu ló kọ́kọ́ gbé orúkọ ẹ wá bọ́n torí àwọn legal department ní ti take up case Zazu mo dẹ̀ ti dá tèmi padà fún Zazu so èyí tó kúkú ọwọ́ àwọn legal department mi pẹ̀lú Zazu kò ń ṣe pé mo forgive ẹ èpè tó ṣe yìí máa dá padà sórí àwọn ọmọ ẹ àtòrí ìyá ẹ àti gbogbo ọmọ tó tara ayé ẹ bó ṣe máa rí nìyẹn. That is how to stop you guys. That is how to save other people's life. Láàárọ̀ la Monday ni àti wọ́ àti Ìyábọ̀ Òjó àti Nkechi Blessing máa ṣe dá padà èpè tó ṣe yìí. The reason why I'm doing this short video is to show Nigerians what you've done. Oh sorry, tomorrow na Sunday ọjọ́ ṣe bọ́jọ́ ìsinmi ọ̀la náà ti wà pa. Tomorrow is Sunday, sorry.
tomorrow is Sunday so láàárọ̀ kùtùkùtù láì jẹun ọkọ láì jẹun àdá àwọn tó ti wá bíi títí ẹ lánàá ó ní nǹkan tá a fi ṣe dá padà fún wọn táyé ò fi gbọ́ wọn mọ́ tán dẹ̀ fi ní lárí mọ́ títí dórí Ìyábọ̀ Òjó yín tí ò fi jẹ́ Ìyábọ̀ Òjó mọ́ ó ní nǹkan tí a fi ń dá padà a fi dá padà fún wọn náà lọ́la ṣé o mọ̀ pé Florida ò tí àti pé kò tiẹ̀ tó wá gbọ́ Yorùbá so èmi ni máa represent Florida láti ṣe dá padà fún ìwọ àtìyẹ́ àtàwọn ọmọ tó jáde lára ẹ̀. I know tomorrow is Sunday I know you don't understand mi ò gbàgbé tí Nkechi a máa continue Nkechi lálẹ́ yìí but this is the best way to stop you guys ó ti yé yín ojú wa àmọ́kú tó pọ̀ ọmọge campus ìdọ́là àmọ́kú tó pa kí lorúkọ àti tó bímọ sí Canada yẹn náà àmọ́kú tó pa Bísí dọ́là àmọ́kú tó pa Rúkà Gàwátì dọ́là àmọ́ ikú tó pa Ẹ̀gbin Ọ̀run dọ́là. This is how to stop you guys. This is how to we don't have choice kí lorúkọ àti tó kú sí Canada yẹn yàtọ̀ sọmọge campus you don't understand because we don't know the next victim. Mo ní the photo yẹ tẹ́ bá ní full number full photo yẹ ẹ fún wa tẹ́ bá ní full name yẹ ẹ fún wa tẹ́ bá ní ti bàbá ẹ fún wa orúkọ yẹ ó wà èèyàn kan sọ mi pé òun mọ̀ yẹ dẹ̀dẹ̀ orúkọ yẹ ó wà very because tá bá ń ṣe dá padà ó máa ń dùn tá bá mọ orúkọ yẹ so dá padà yẹn máa mọ̀ náà bí tó lọ. This is how to stop you guys. If I have not been replying you guys, do you know how many of you that will be doing show for me today? Imagine if I did not reply Omoshewu. Imagine if I did not reply a lot of you. Lórí èèyàn kan ṣoṣo. Kò dẹ̀ ṣe pé ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ẹ ṣe fún Mojí Ọláìyá àmọ́kú tó padọ̀la. Ńgbà tẹ́ fẹ́ fi àwọn ọmọ tí ọmọge campus bí tẹ́ fẹ́ fi gbàwé ẹ ló ní cancer tí ò pa sí America cancer ẹ ló wá pa sí Canada nítorí pé ẹ fẹ́ gba àwọn ọmọ ẹ fẹ́ fa àwọn ọmọ ẹ tọrọ bá ẹ fẹ́ fa àwọn ọmọ ẹ gbàwé. You don't understand? Ẹ rí pé bí Nkechi Blessing ṣe ṣẹ̀mí tó nígbà tó ń gbé fọ́tò hippopotamus kiri. Did I post the hippopotamus? No. Mojí Ọláìyá. This is how to stop you guys. Ní choice you can stop yín báyìí lọ because tá bá fi ilẹ̀ kẹ́ continue báyìí Bísí Kọ́mọláfẹ́ àmọ́kú tó padọ̀la. You don't understand? This is the best way to handle you guys. At least this will serve as a lesson for you guys to stay on your lane. Ṣé ti yẹ ìyẹn ò dẹ̀ ní pé legally kí n má handle ẹ̀. Eléyìí tí mo máa ṣe fún ẹ láàárọ̀ la pẹ̀lú show tí máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ lọ́la bọ́tùnla mo ń represent àwọn ọmọ mi ni. Ṣé ti yẹ mi tí èmi personally èmi máa deal pẹ̀lú ẹ legally ni. Ìyá ò jù ya lọ. Mo kò fẹ́ kó gbọ́. Ṣé mo kò sọ pé o like drama. Ó wá pé ìyá olórí burúkú onímú bí Boris kẹ̀kẹ́. Onípò lórí burúkú ni. Màá bẹ́ ẹ dẹ́ ìpè yẹn padà fọ́tò àwọn ọmọ ẹ tí ń bá ní màá lò. Tí ń bá ní fọ́tò yẹ màá lò. Tí ń bá ní fọ́tò àwọn ọmọ tó jáde lára yẹ màá lò dá padà ni. Ń tá náà fi ń ṣọlá nìyẹn mi ní purọ́ fún ẹ. Ṣé orí tó máa ní pé olówó ń lo kádàrá èèyàn kò ṣe pé ó máa dá òbẹ́lí ẹ lọ́rùn. Ìwọ náà ló máa gbé kádàrá ẹ lọ́bẹ̀ tán máa fi lò. Tán máa fi sọ kádàrá ẹ di kòròfo. That's why I always advise my people don't go for people. Oh, like drama. Zazu dem ba yá àwọn èèyàn jẹ́ kiri. Ìwọ tó ló like drama tí má bẹ̀ sí ní gbé material wa àti ọkọ ẹ̀ síta. Wá rí pé ó like drama. Gbogbo fídíò bí tí wọ́n ti wọ́ Zazu tọ́lọ́pàá ti gbé tán ti wọ nílẹ̀. Oh, like drama ìwọ ìyàwó ex-convict. Ṣé bẹ́ lẹ́wọ̀n ni Zazu? Ṣé bẹ́ lẹ́wọ̀n ni baby father ẹ̀? Àwọn ọmọ ẹlẹ́wọ̀n ló kó dání now. Oh, they like drama. Àmọ́ àwọn ọmọ tó kó dání Àṣàbí simple ọmọ ẹlẹ́wọ̀n ni wọ́n. Sorry, we have a lot to discuss because a kì í kẹnu bọ̀rọ̀ lọ́rọ̀. Òun ló ṣe jẹ́ kẹ́ rò wípé ẹlẹ́tọ̀ àti dá sọ̀rọ̀ lọ́rọ̀. We will caution you. Drag na water. Mo máa bẹ̀ sí ní gbé àwọn evidence wá. Ṣé ti yẹ? Ìwọ náà tó lọ bá àwọn èèyàn orí ọmọ mi sì kéré ọmọ mi ò lè dẹ lóhùn. So I'm representing my daughter. Ṣé ti yẹ? So boy èmi máa deal pẹ̀lú ẹ̀ legally. So ìyẹn ò ṣe problem. So like drama. Àbí? Ó dẹ̀ lọ fẹ́ ẹni tó jí ọ̀kadà. Àbí ó jí márúwá tó dẹ̀ jí. Ó dẹ̀ tọ́jú táyà sẹ́nu ọ̀nà lé ẹ. Àbí like drama. Àbí ẹlẹ́wọ̀n dẹ̀ gbalé fún ẹ. Àbí
gbogbo ìtàn bó ṣe lọ pàdé ẹlẹ́wọ̀n yẹn ex convict gbogbo ìtàn yẹn la máa gbé wá tá máa analyse lẹ́yọ kọ̀ọ̀kan tèmi ló máa fi ṣàṣemọ́ àṣàbí simple tèmi ló máa fi me I don't go for people I will never come for you this is not about level as you can see we've separated my business from my personal my personal job my business is my job is to manage the society from cyberbullying that is my own job ó ti yé ìwọ náà wò ó lọ ṣe baby mama ẹlẹ́ẹ̀kẹrin àbí ìyá ẹ̀ dẹ̀ wà láyé ṣé ìyá ò kì í ṣe olórí burúkú ìyá ò kì í ṣe olórí burúkú ló la ojúlẹ̀ ẹni tó bímọ fún bàbá ọmọ ẹ̀ tábàkálé ní èjì ó ti lo ẹ̀wọ̀n more than 2 times ẹni tó bímọ fún ìjọ tán ló wá jalè tán wá gbé nílé orí bọ́n ẹ sọ kù mọ́ lọ́rùn ni so ta ló lórí burúkú nínú èmi àti màmá tó bí ẹ lọ́mọ ó dẹ̀ máa láìkí ṣó yẹn hàn material tí ẹ tún dẹ́tì ju ti Nkechi lọ ṣé o mọ̀ pé ìyá ẹ kò yàtọ̀ sí bàbá Ìyábọ̀ ìyá ẹ kò yàtọ̀ sí bàbá Ìyábọ̀ ìyá ẹ ò yàtọ̀ sí ìyá Ìyábọ̀ ìyá tiẹ̀ náà ń gba abẹ́rẹ́ lárò ìyàtọ̀ ni pé arò àwọn oníwèrè ní ti ìyá Ìyábọ̀ arò àwọn oní HIV ní ti màmá ẹ̀ ìwọ Àṣàbí simple tó wá sọ̀rọ̀ ńsìn tó sọ wípé olórí burúkú nìyá tó bí ẹ ǹjẹ́ ọ̀nà ti sọ fáwọn èèyàn pé ìyá ẹ ní HIV àwọn èèyàn mọ̀ pé ìyá ẹ ní HIV àbí má wọrí gbogbo ẹ̀ náà máa mọ̀ bí sórí we have no choice this is how to stop you guys ọ̀pọ̀lọpọ̀ tó ń bẹ ṣe náà mọ̀ pé ó ní HIV o ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ ń rajà lọ́wọ́ ẹ̀ Àṣàbí wọ́n ló ń ṣe online business wọn ò mọ̀ pé ó ní ìyá ẹ ní HIV o wọn ò mọ̀ pé ìyá ẹ ya olórí burúkú débi pé ìyá ẹ ní HIV Àṣàbí jẹ́ kí n wo HIV status ẹ post document mi tí ì ṣe ṣòfò ẹ mo kàn wá ń prepare mind ẹ lẹ́ni this is how to stop you guys because ẹ ti pa ọ̀pọ̀lọpọ̀ oní tíátà táwọn èèyàn mọ̀ pé máa ń gang fight people did not even notice that ẹ̀yin fúnra ara yín lè máa ń pa wọ́n dànù don't forget that Àṣàbí wanna use Emesho to promote her unfortunate brand kò lè promote brand níbí mi ì tí ì rẹni tó fi Emesho promote brand níbí Yasin mi ì tí yóyóyá ẹgbẹ́lẹ̀ ilẹ̀ lẹ́kọ̀ọ́ fún mi ní juice ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní package àwọn aṣọ wa ẹ fẹ́ fi mí trend títí ẹ fẹ́ fi mí trend títí ẹ rí pé mi mò ń fi yín trend ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé ìyá ẹ ní HIV ibi tí ìyá ẹ ṣe olórí burúkú dé a lot of people did not know charger that I need one more charger wá fún mi ní kíní ìkára máa ṣe business wọn lọ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ìyá ẹ ní HIV o àwọn tó dẹ̀ ń rajà lọ́wọ́ ẹ̀ hàn mọ̀ pé ìyá ẹ ní HIV o ìyẹn là wá mọ̀ bóyá wọ́n ní HIV àbó òní a lè sọ allegedly náà ní ìyá ẹ ní HIV o allegedly àmọ́ bóyá tòótọ́ ní ìyá ẹ ní HIV allegedly ni. jẹ́ àgbádùn ẹ̀ sí jẹ́ àgbádùn ẹ̀ sí. ẹjọ́ torí Ọlọ́run mi ò like online drama. Okay. torí mi lè jẹ́ kí wá sọ mí di wèrè mi ò lè jẹ́ kí wá sọ mí di olórí burúkú bí yèyé mẹ́ṣọ́ yín ẹgbẹ́ tẹ́ni bọ̀dé bá ti kọ́ fún mi màá máa kọ́ máa lẹ́yìn eléyìí tí wàá ní ṣe fídíò kọ̀ọ̀kan. Okay. Orí ẹ pé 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 ẹ jẹ́ abẹ́rẹ́ ẹ gbálẹ̀ kọ̀ọ̀kan mo fẹ́ràn ẹ̀. Okay, you send it to my DM, Moshe. Ẹ bá mi wo DM mi, wọ́n náà bá mi send picture kan síbẹ̀. Now here you will pass. Ẹ bá mi wo DM, wọ́n náà send the pictures. You are the only one who knows how to handle bullying and blackmailing people on Facebook. Even 7 days. Nkechi, download it. Download ẹ pirate ẹ download ẹ kẹ́ sọ sí WhatsApp. Download ẹ kẹ́ sọ sí WhatsApp. Any one of them tẹ́ bá ti pọ́n involve nínú blackmailing. But we need to release this clothes.
can repack am. Oya, ẹ jẹ́ ká repack kíní. I like the girl. Ebe mi mò ń gbèjà ní last year. Ebe mi mò ń gbèjà ní last year. Orí ẹ pé. Wàá gbádùn mi. Ìyá ẹ máa gbádùn mi. Àṣàbí fúnra ẹ ní cancer allegedly o. Kó bàtà ẹ kúrò mẹ́. Kó síbẹ̀. But yeah, ní HIV allegedly wọ́n ní yeah HIV. Wọ́n dẹ̀ lóhun náà ní allegedly mi ò mọ̀. Wọ́n mọ̀. Fíìmù tó fẹ́ gbé jáde tó ti torí ẹ̀ wá fún wẹ́jọ tó bá jáde. Ṣé kò sẹ́ni tó ń bá wa download fíìmù kẹjù sí WhatsApp ni? Ẹ já review ẹ̀ náà. Àwọn náà ṣàwà fún business wa. Ó yá. Ẹ yọ àwọn aṣọ yẹn. Ẹ ká ní àwọn size yẹn, size nylon. Ẹ gbé wá. We don't have choice. Ìyábọ̀ Òjó. Tá bá múra sí Ìyábọ̀ Òjó, ṣé ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀ báyìí. Ṣé I said it on our last show. Àbí? Gist where we post Nkechi on her page. She don dey use style drag her be that. Oh. Àṣàbí ó máa gbádùn, Àṣàbí simple ó máa gbádùn mi. Ó máa gbádùn mi. Anyone tẹ́ bá ti rí pé wọ́n drag àwọn èèyàn torí pé wọ́n release film, ẹ pirate fíìmù wọn. Ẹ pirate fíìmù wọn. Anybody tẹ́ bá rí pé ó involve. Story mama ẹ dirty now. Tí n bá bẹ̀rẹ̀ sí ní gbé photo yẹ wá Àṣàbí simple wàhálà ó dẹ̀ máa love ẹ o. Nkechi how market. Ṣé o gbádùn iṣẹ́ yẹn? A máa continue iṣẹ́ títí ẹ. It is not about they can't stay on their lane. It is issue of they have done it to so many people, to buy many people. Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọlọ́mọ, wọ́n ti bá yá àwọn ọmọ ọlọ́mọ jẹ́ wọ́n máa gang fight. They team up against one person and they've done it to buy a lot of innocent people allegedly. But with the look of things, it is not about they can't stay on their lane. It is not about they can't stay on their lane. You can encroach other people's lane. But going as far as attacking people because you want to release a movie, you know, ó máa gbádùn mi. Ó ní orúkọ ẹ máa bàjẹ́ débi pé ó ní lè release movie mọ́. End ẹ lélẹ̀ Àṣàbí simple. Just like Nkechi Blessing. Nkechi Blessing kó tó lọ dá sọ̀rọ̀ lọ́rọ̀ àrò dáadáa. Ẹ rí show Nkechi Blessing tá fẹ́ ṣe lálẹ́. Ẹ dẹ̀ máa gbádùn ẹ ó máa dùn gan. Ràkúnmí, ṣé Ràkúnmí onígbáná? Ràkúnmí onígbáná máa ń sá sábẹ́ kọ́mẹ́ǹtì kiri ni. Ẹ rí bó ṣe máa operate ni. Ó máa ń sá sábẹ́ kọ́mẹ́ǹtì kiri ni. I just want the Yoruba society, Yoruba community to know that the Yoruba settings in Nollywood, they have a lot of bloods in their hand. Àwọn tó ń ṣe fracas ni òkè ṣe àwọn tí ò ṣe fracas. They have a lot of ṣé Folúkẹ́dé Amọ́lá ló máa lọ attack èèyàn. Have you ever seen Folúkẹ́dé Amọ́lá attacking people because she wants to release movie? Go and check it out. We don't talk, me and FK, Yabukun, we don't talk, don't even know much about her. But when I joined the film industry, I saw a lot of good things she did. But part of the good things, see Folúkẹ́dé Amọ́lá is part of things that made me to love film industry. I remember when I joined the film industry, I met FK, Mrs. Folúkẹ́dé Amọ́lá Salako. I met her, she's so nice, she's so humble, she was so friendly. And they were having an event in Ondo State. And you know, she wrote official letter, she, you know, gathered all the artists, the actresses and actors to Ondo. Me, I was busy then, I could not join them. But there are some. Nígbà yẹn báyìí, tí Folúkẹ́dé Amọ́lá bá gbé yín lọ sí State House, gbogbo yín lẹ máa gba envelope without sleeping around though. I'm saying this to you. Ọ̀rọ̀ ṣé mọ̀ pé FK ò mọ̀ pé mo máa di speaker lẹ́nu. Folúkẹ́dé Amọ́lá mọ̀ pé máa di speaker lẹ́nu. A lè máa sọ pé wọ́n ń ṣàìdá títí ká má sọ ibi tó dá tán ṣe. I can authoritatively say this concerning Folúkẹ́dé Amọ́lá. Let me see. Is it like this? Abi? Okay.
a lè máa sọ pé àwọn ṣe lè wọ́n ṣe lè kó má jẹ́ pé kò sí kò wá tiẹ̀ séèyàn kankan nu wọn tó ṣe ìtí ò dá. Folúkẹ́ Dáramọ́lá really tried o. I must be sincere with you. She really tried. Ó máa gba envelope fún everybody. Oh God. Mi ṣeré o. So èmi o ìgbà tí Ìyábọ̀ Òjó dẹ̀ wá dé tó wá gbogbo àwọn ọmọ tẹ́rí yìí nígbà tí Folúkẹ́ Dáramọ́lá tèmi join film industry nígbà yẹn Folúkẹ́ máa ń sorry o Mrs. Folúkẹ́ Dáramọ́lá ìyá mi kì í sọ̀rọ̀ àṣọlọ́rọ̀. Do you know what she used to do? Gbogbo àwọn upcoming yẹn ni FK ló máa ń ṣe award fún. If wọ́n bá ti ń ṣe award ó máa nominate ìyẹn FK Folúkẹ́ Dáramọ́lá. She's a nice person, no? I remember vividly. There was a time she approached me, Lizzy, Shomaraye, Ondo State. Wọ́n fẹ́ ṣe kinní kan wọ́n pe gbogbo. In fact, Folúkẹ́ Dáramọ́lá used to go to State House to go and look for slots for the Nollywood. He's not using anyone to do. No. Folúkẹ́ ò fa àwọn èèyàn ṣaṣẹ́wó. No. Folúkẹ́ Dáramọ́lá try o. Give me the sticker. Ṣebí kò sí bí àdé ń ṣọlọ́rọ̀. À ń ṣọlọ́rọ̀. Folúkẹ́ Dáramọ́lá try o. Gbogbo èyí tí Ìyábọ̀ ń ṣe yẹn. Folúkẹ́ ò kì í ṣe bẹ́ẹ̀ o. Folúkẹ́ ò ń ṣe bẹ́ẹ̀ o. Tó bá ń pín àwọ́dùn bí kan ẹ máa rí Folúkẹ́ tó máa lọ submit gbogbo àwọn onítíátà síbẹ̀. Gbogbo State House, Lagos State, gbogbo ẹ̀ Folúkẹ́ Dáramọ́lá. Tó bá fẹ́ ṣe event Folúkẹ́ Dáramọ́lá máa gbé àwọn onítíátà lọ not this one. Ram kíní oní kíní yẹn dà. Tá máa ń kọ price ẹ fún mi. Adìẹ fi bóde ṣe di tàwọn Ìyábọ̀ Òjó tó di pé kán máa lọ fún ṣẹ̀dá tí yóò ṣẹ̀. Ẹni tí wàá ní ṣe fídíò kankan. Wàá rí pé o máa ṣe fídíò. Wàá rí pé o máa ṣe fídíò. Ó kọ́ lè má jẹ lẹ́sẹ̀kẹsẹ̀ wàá rí pé o máa ṣe fídíò. Wàá rí pé o máa ṣe fídíò. Ó mọ̀ pé orí burúkú ló mú yẹ ẹ tó fi ń wú ẹ tó fi end up sọ́dọ̀ àìlẹ́wọ̀n. Ó mọ̀ kò sábí amọ̀ tó máa jẹ́ kọ́ mọ̀ ń end sọ́dọ̀ ẹlẹ́wọ̀n. Ó mọ̀ pé orí burúkú ló mú yẹ ẹ tó fi end up sọ́dọ̀ ẹlẹ́wọ̀n. Orí burúkú ló mú yẹ ọ tó fi end up sọ́dọ̀ ẹlẹ́wọ̀n. Ó mọ̀ kò sí ìyá gidi kan tó máa jẹ́ kó mọ òun end up sọ́dọ̀ ẹlẹ́wọ̀n. Kò tí ì sí ìyá kan tó lálùbáríkà tó máa jẹ́ kí ọmọ òun kó end up sọ́dọ̀ ẹlẹ́wọ̀n kò tí ì sí. Ìwọ náà wo picture màmá ẹ̀. Ṣé ìyẹ́ ẹ̀ ṣorí burúkú àbí òṣorí burúkú? Wo bí ọkùn ọ̀yá ẹ̀ ẹ wo bí orí ìyá yẹn. Má bọ̀. City whatever jọmọ́ wá wò láti bí irun orí ìyá ẹ̀ wá rí pé ìyá ẹ̀ ṣorí burúkú o. Àṣàbí simple. Ìwọ náà wò ìyá ẹ̀ ní 2025. Orun tó wà lórí ìyá ẹ̀. Ibo ni ìyá ẹ̀ ti jí okùn báàgì tó so mọ́rùn rẹpẹtẹ tó tó yìí. Ìwọ náà wo mú ìyá ẹ̀. Ṣé tó bá ti rí orí ìyá ẹ̀ yìí wàláì alágbàkó lórí burúkú ni ìyá ẹ̀. Bọ̀ ṣé ò tí kàn ẹ́ pé ṣé ò tí kàn ẹ́. Ìyá tó bí ìyá ẹ̀ máa gbé wá bí. Ìyá tó bí ìyá ẹ̀ máa gbé wá. Mo ní fọ́tò ìyá tó bí ìyá ẹ̀ lọ́wọ́. Ẹ̀yin náà ẹ wò. Ẹ jọ ìyá ẹ̀ yọ lórí burúkú àbí orí ìyá ò burúkú ẹ wò. Ẹ wò ṣé mú èèyàn gidi ń rí báyìí. Ẹ wá dúró ẹ̀yin náà ẹ wò. Kéèyàn lọ kókun báàgì okùn ajá ẹ wò. Ẹ wò lórí ẹ wò orun tó lò ní 2025 ẹ wò orí ìyá ẹ̀. Ẹ wò mú bí Boris kẹ̀kẹ́ ẹ wò lórí burúkú ìyá ẹ̀. Wọ́n dẹ̀ ní ìyá yẹn lé HIV allegedly o ẹ wò. Má wọ ó dẹ̀ máa like show mi o. Ó máa gbádùn gbogbo show mi o. Báwo lórí burúkú ṣe wá so kókó mọ́rùn yẹ báyìí. Ẹ wo aṣọ tó wà lọ́rùn yẹ. Ẹ wo aṣọ tó wà lọ́rùn yẹ. Ẹ wo ọrùn yẹ. Ẹ wo aṣọ. Ẹ wo aṣọ tó wà lọ́rùn yẹ. Ẹ wo aṣọ tó wà lọ́rùn yẹ wò. Àsùnwọ̀n nígbà mi wọ́n náà. Kí ló dé tí yẹ ẹ ṣe fi
àwọn customer ìyá Ìyábọ̀ rèé so ìyá tiẹ̀ tún ya wèrè mọ́ HIV tó wà lára ẹ̀ allegedly ẹ̀gà ayé ìyá ẹ̀ ti ṣorí burúkú gan-an ayé báwo ni mú ìyá ẹ̀ ṣe rí báyìí kí ló dé kí ló tí ìyá ẹ̀ ṣe so kele mọ́rùn kí ló tí ìyá ẹ̀ ṣe so nǹkan mọ́rùn anyway àti ìbẹ̀rẹ̀ show Nkechi là ń ṣe kí lórúkọ ẹ̀ Akiza Azazu oníkúrú náà mo ní ìdẹ̀ very urgent you said she still little ṣe bẹ́ẹ̀ ń dóko ebi yẹn ń wò ọmọ tó bá ti ń dóko kéré mọ́ ọmọ tó bá ti lọ fún ìyá oníyà kéré mọ́. Sticker. Sticker. The only thing that is pay me is that you are giving her lójú tí ẹni ìwọ náà wàá bú mi kí n fún ẹ ní fèmù wàá bú mi kí n fún ẹ ní fèmù ìwọ náà ò lè wàá bú mi kí n fún ẹ ní fèmù. Mọ̀ pé díjọ́ tẹ bá wake up sí reality ìjọ ilẹ̀ máa tó jẹ́yàn ní ilé ayé ọ̀ǹtì tó bá mọ̀ pé kì í ṣe gbogbo orí ló lè forí sọ ọjọ́ tọmọ ṣéwù wá fún mi ó mọ̀ pé àwọn àáfà tó kọ́ ọmọ ṣéwù ń ṣe tán kọ ní kéwú àwọn àáfà tó má dìtú ayé ni ó mọ̀ pé àáfà kan jáde ó ní ibi tírú àwọn Lizzy bá dé yẹn ó ní tó bá mọ̀rìn tán rìn tó bá mọ̀rìn tírú wá rìn tàbí débi ta wá ò ní wá ṣe ṣó fún mi ṣe ṣó fún mi àti ọ̀hún pẹ̀rẹ̀ ṣé mo sọ fún yín pé kò má ṣe ṣó ni ìjọ tẹ̀ tí ń ṣe ṣó mo sọ fún yín pé ó dùn mí rí orí pé má dúró tì yín tán ni. Until you know the consequence. Àwọn ojú abẹ tó yẹ pé o mọ iye tán máa ń fojú abẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o mọ iye tán máa ń fún ìjọ ló ti rí kán tún dáwó ní péjì ojú abẹ mọ́ ẹni tá a máa ṣẹ̀ tí ò ní dáríjì wá kọ́ ló má jẹ́ àṣẹ ìbáwọn náà fẹ́ gbowó ni kí ló sọ. ṣé korodóòmù là ń dó ni kó wá di pé èmi máa ń fíàn èmi mi ta jákojáko èmi fọ́kọ mọ́yọ̀ tí mò ń tókò mẹ́wàá èdè. ṣé àgbàgbà ni lóyà nírú yín lọ́mọ ẹlẹ́dọ̀ mi máa ń tó ẹgbẹ́ onílàkókò ṣé kí yín ọtí lọ́mọ bí kò yín kọ́ọ̀pù fún sori pé ìyá ẹ ti ṣàgbákò orí burúkú báyìí imagine kí n kọ wá kọwọ́ bọ ṣó yìí imagine má dé má ṣe ṣó yìí tó máa dé mi ò ṣe ṣó fún yín. dry smoke ara aláta Nkechi la máa ṣe lálẹ́ kọ imagine kọ imagine analysis kọ máa imagine kí ìyá ẹ olórí burúkú ìyá ẹ Àṣàbí simple ìyá ẹ tó bímọ òfò ìyá ẹ tó lẹ́ẹ̀rẹ̀ ò sọ nínú ẹ̀ imagine kí n máa analyse show yìí bàbá tó bí ẹ lọ́mọ kí ló pa yóò béèrè lọ́wọ́ ìyá ẹ tó fún ẹ bàbá ẹ gangan imagine kí n wá analyse show yìí ó dẹ̀ máa dùn máa gbọ́. ok kò tí ì gbé ẹ sílé gan ọmọ mélòó ló dẹ̀ ti bí ọ pé ìyá ẹ gangan ló yẹ kó lọ́ṣọ mọ́ lọ́rùn kó pè lórí burúkú so ṣe bí ọdún yìí sì ní fídíò yìí ok kò tí ì gbé ẹ sílé. ó yá lọ fẹ́ Samilari lọ fẹ́ Samilari. ìròyìn ẹ má padà. Sam Larry ò lè fẹ́ olórí burúkú bíi Àṣàbí simple máa gbọ́. I just want you to go pray whatever. ìwọ náà wò ó lójú ẹ̀mí ìyá ẹ̀ níbi tí orí burúkú báyìí ẹ̀ múlẹ̀ dé
níbi tí orí burúkú tó bá yẹ ẹ̀ múlẹ̀ dé táyé yẹ ẹ̀ bàjẹ́ dé lójú ẹ̀mí ìyá ẹ̀ tó wà láyé o bọ́n ṣe ń fi ẹ́ ṣe ẹ̀sín ẹrù oṣù 9 ìyá ẹ̀ o bọ́n yẹ fi ń ṣe ẹ̀sín irú ìwọ tó yẹ kó lọ́ṣọ mọ́ yẹ ẹ̀ lọ́rùn tó yẹ kó ogún yẹ ẹ̀ pa ló ń pè yín oníyà lórí burúkú ó ní ṣerú ẹ̀ mọ́. ní abiyamọ mélòó lẹ gbàdúrà kán sọ ọ̀rọ̀ báyìí sọmọ yín lórí social media lójú ẹ̀mí yín tẹ́ ẹ̀ ti kù gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ẹ̀yin abiyamọ lọ́kùnrin lóbìnrin mélòó nu ilẹ̀ lè ẹ̀dí ọ̀kan sọrú ọ̀rọ̀ báyìí sí ọmọ yín ní orí social media lójú ẹ̀mí yín nǹkan tó bá mú ẹ ní ìyá tó bá fi lè sọrú ọ̀rọ̀ báyìí sí ọmọ ẹ̀ tí ìyá yẹn dẹ̀ sì wà láyé wàá dá olórí burúkú mọ̀ by the time tí bá máa ṣe tán pẹ̀lú ìyá ẹ̀. ìdáhùn wàá dá olórí burúkú gidi mọ̀ tí bá máa ṣe tán pẹ̀lú ẹ̀ wàá dá olórí burúkú mọ̀ wàá mọ̀ pé ìyá ẹ̀ ó yẹ kó ti pa tipẹ́tipẹ́ kò yẹ kó sí láyé mọ́ ìyá ẹ̀ fèlẹ̀ tí n bá mu gàrí mi ò lè gbà kẹ́nìbọ̀dì ṣe báyìí fún ọmọ mi ò kí ẹ̀kọ́ tá mi máa ru àrú and I learned that from my dearest mother. Màmí á ní àwọn olówó lọ́wọ́ ṣùgbọ́n àwọn lẹ́jẹ̀ lọ́rùn mi ò tí ì rí abiyamọ náà tó máa gbé ọmọ ẹ̀ wá fi ṣerú ẹ̀sìn báyìí mi tí ì ṣe ṣó ẹ o mo kàn sí ń sọ fún àwọn èèyàn ni pé ìyá ẹ wọn pé tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín ẹ máa sunkún kiri sórí WhatsApp group tẹ́ wà tẹ́ tí ń team up lọ́pàá wọn ìṣẹ̀dá tí ò ṣẹ̀yìn sórí WhatsApp group yẹn ìyá ẹ kò sí láyé mọ́ kò sí abiyamọ bí mo ṣe ní sùúrù tó kò sí bàbá ńlá kó ẹni tó lè treat ọmọ mi báyìí kò tí ì sí ìtorí ẹni mi ń ṣe ìyá alátẹnujẹ torí ẹ mo ń ṣiṣẹ́ mi ń ṣe ìyá alátẹnujẹ wọn ò tí ì bí ọkùnrin náà dá wọn ò tí ì bí ọkùnrin náà dá wọn ò bí ẹ dá kó o sọ̀rọ̀ sí ajá alé mi báyìí bí mo ṣe dá tó bí mo ṣe lóyà tó bí mo ṣe ẹ̀ǹdíọ̀ tó wọn ò tí ì bí ọkùnrin kan dá ìtorí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́ ìmá bá wojú ọkọ ọmọ mi jẹun ìmá bá dóòtọ̀ ọmọ kí n tó wọn ò tí ì bí dá ó ti pẹ́ tó ti fẹ́ wò ó sórí analysis ti máa ṣe fún ìyá ẹ̀ mi ò lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ èmi àti ẹ máa sọ́ọ̀tì kéèsì wa a máa sọ́ọ̀tì kéèsì wa I'm just eléyìí on behalf of àwọn ọmọ mi leléyìí tí mo fẹ́ ṣe fún ìyá ẹ̀ yìí ìwọ rí àwọn ọmọ mi lórí social media orí mi kí n lọ fún ìyá oníyàrí àbórí mi kí n lọ fọmọ ọlọ́mọ rí ìyá ẹ̀ wọ́n ti lo kádàrá ayé ẹ̀ tipẹ́tipẹ́ kò sọmọ kankan tó jáde lára olórí burúkú ìyá ẹ̀ tó yàn kò tí ì sí tí ìyá ẹ̀ bá ní ọmọ kan ṣoṣo tó ní akẹ́kọ̀ọ́ kí ló mú ẹ lọ ṣèyàwó kẹrin tó ò níṣẹ́ lápá ìwọ tán fọ̀kadà gbé lẹ́gbẹ̀ẹ́ títì ní Ṣàngó ẹ̀ òun wá lọ òun wá ọkùnrin tó ti níyàwó ńlé òun wá lọ lè wá rí gbogbo ẹ̀ la máa analyse ó wá yọrí ó wá lọ ó wá débẹ̀ imagine ẹni tó lọ bímọ fún wa sọ pé òun ṣe tírísọ̀mù lójú ìyá ẹ̀ lójú òkú ìyá ẹ̀ anyway wọ́n má bàa sọ̀rọ̀ ẹ̀ sọmọ mi náà ni mo ṣe ń ṣiṣẹ́ so kò sọ́kùnrin tó lè sọ bẹ́ẹ̀. Just want people to be calling your name, join my name. Orúkọ mi ká ló. Ṣé o gbọ́ àwọn tẹ́ni tó ló bímọ fún ṣe o gbọ́ àwọn tó ń pè ẹ́ ó ní olè ní ẹ́ orí pé lórí burúkú nìyá tó tara ẹ̀ jáde. Iṣẹ́ tí Ìyábọ̀ Òjó gbélé yín lọ́wọ́ nìyẹn
don't bring this one before now. Ìyá tó bá wà láyé tọkùnrin kan bá ń sọrú eléyìí fọ́mọ ẹ̀ olórí burúkú pàtàkì ìyá yẹn. Ìyá ẹ̀ ò lè jẹun ọmọ. Ìyá ẹ̀ kò lè jẹun ọmọ. Kò lè jẹun ọmọ for where? At your age. Wàá jẹ ìyá ẹ bí tí ṣe ṣó fún ẹ o. Orúkọ wo ló ní? Orúkọ disgrace. Orúkọ bójú máa ń tì mí tó máa ń pè ní pẹ̀lú. Ok ojú máa ń tì ẹ wọn bá ń pè ẹ pẹ̀ láwọn ọmọ ẹ ṣorí kó o ti ṣorí burúkú tọmọtọmọ má ti jẹ́ kí n ṣe ṣó ẹ yẹn fi ẹ lẹ̀ dọ́là bíbá ẹ ló máa wà. O ṣàgbọ̀ lójú máa ń tì ẹ́ tán bá ń pè ẹ́ pọ̀ pẹ̀lú orúkọ àwọn ọmọ ẹ orúkọ àwọn ọmọ tó jáde lára ẹ ìtìjú lórúkọ fọkàn balẹ̀ ó dẹ̀ máa gbádùn ṣé omi máa láìkẹ́ ṣó mọ̀ pé nínú àwọn ìyàwó tọmọ yẹn fẹ́ ìwọ ló dangerous jù ìwọ ló dangerous jù ìwọ gangan ló kórí burúkú bá ṣebí lẹ́yìn tó lóò fẹ́ ló lọ sẹ́wọ̀n kò ló ẹ̀wọ̀n rí náà lẹ́yìn tó lóò fẹ́ ló ṣe lọ sẹ́wọ̀n náà àbí lẹ́yìn tó lóò fẹ́ kọ́ ló ṣe lọ sẹ́wọ̀n. ẹ rí pé ìwà burú yẹn wọ́n ti kó wọn sínú WhatsApp group gbogbo ìgbà tó ń búlì ti bí yẹn ṣé o lè fàyè ẹ búra pò mọ́ pé olórí burúkú ni ẹ nà olórí burúkú ni ìyá ẹ máa ṣe ṣó fún ìyá ẹ tínú ìyá ẹ máa dùn tí ìyá ẹ máa sun ẹkún kíkorò kí ló kan rú àwa báyìí. I'm looking at it. Show Nkechi. Ẹ rí pé show ele máa dùn ju ti Nkechi lọ ẹ lọ kọ́lẹ̀. Ele máa dùn. A máa ṣe show Nkechi lálẹ́. A máa máa yín jẹ ni Nkechi àti Ìyábọ̀ a máa máa yín jẹ. Yín jẹ. Má worry. Tó bá ṣe dá padà fáwọn ọmọ ẹ Àṣàbí àwọn ọmọ tó taara ẹ jáde tó gbé fóṣù 9 ní bá ti ṣe dá padà fún wa rí pé ẹ̀kan yẹn náà ni ò ní wá mọ́ ó lè ja fítafíta bọ̀ kó tó yà sí bus stop mi ń jọ mi wàá rò dáadáa. What I'm doing on this cyberspace is to put everything into order. I will never come for you, don't come for me. The reason why Nkechi is saying I will beat you up. Pick a junction. I've never started with Nkechi's mother. I'm coming fully for Nkechi's mother so that Nkechi will know how it feels going for innocent mothers just because Iyabo Ojo wants to collect money under Gistlover. That's why I don't go for people. You can testify to that. I will never come for you. Why would Nkechi or all these people that are close to Iyabo, why do they team up with Iyabo Ojo to gang pie innocent people just for ransom? Is it not questionable? Imagine Ashabi simple. Imagine Ashabi simple. Níbi tí wọ́n ti ń fohùn ẹ̀ṣẹ̀ sí. Tán tí yẹ ò lè ràn lọ́wọ́. Ó ń bú ìyá oníyà. Ó ń bú àwọn ọmọ ọlọ́mọ. What Ashabi simple said to me. How would you feel if they say it to your mother? Or you think my children cannot become a speaker? You think my children cannot face you guys squarely? They can. But no. I would rather do it. They gang by a lot of people. I'm in the industry. We lost a lot of innocent kids
and kilo pa wọ́n wọ́n kò lọ pin ẹ̀mí ọ̀kan lọ́rùn pin á dẹ̀ lọ bẹ́ẹ̀ kilo pa wọ́n and when Iyabo Ojo started with me I now realize how she operates. If you want to fight me, let it be between you and I. Have you ever seen me gathering people, recruiting people to come and help me bully any industry people? Have you ever seen it from me? Why is it only Iyabo Ojo doing that? If they move from me, who is the next target? So Nkechi Blessing will put mouth. Ashabi Simple will put mouth. All this Anwabirun, Oshodi Oke, Oshodi Arun, look at numbers of them. They are not even making use of the fame the society gave to them as an actress. They are using their fame to buy innocent people. And not just ordinary people. Prosperous ones. For how long will we fold our arms in the society? Are you telling me your children cannot become an artist? Abi, is that what they want to go and face in the society? No, now somebody needs to stand up. We all can fold our arms. Ìbá ṣe show fún ẹ tó bá rò pé mo bully ẹ, gbé document ẹ lọ sọ́dọ̀ ọlọ́pàá àti court. Jẹ́ kí mi àti ẹjọ́ pàdé ńbẹ̀. Ṣé lọ́kàn? A lot of people that becomes Iyabo Ojo's friend today, they did not become Iyabo Ojo's friend because of merit or because they want to make friends with Iyabo Ojo. They forcefully becomes a friend of Iyabo Ojo because she bullied them to point of no return. Àṣírí ni mo sọ fún yín. Ṣé mo a lot of people tó ti pè mí ní film industry pé Lizzy wọ lẹ́mìí. Ṣá jẹ́ ndọ́gbọ́n máa bá sọ̀rọ̀ èmi ò lẹ́mìí. If you note what the film industry is going through, you will understand my point by going for these people. I have seen an adult crying, talking to me on phone, crying, telling me, Lizzy, mi ò lè face Iyabo bó ṣe face ẹ. Mo ní wọn pè yín mọ́ ní ẹ. Ṣé bí òun dẹ̀ lẹ́mìí, ẹ̀mí òun wà láyé. None of people you see with Iyabo that becomes a friend based on merit, based on they have good thing to gain from Iyabo, they become our friends out of fear of bullying. Who are the people supporting Iyabo Ojo to bully a lot of people? Like Ashabi Simple, Nkechi Blessing, Atolori Buruku, ọmọ tó ń ṣe makeup. There are many. We need to face our fear. We need to face our fear. Who is Iyabo? You think if I'm doing show for Nkechi Blessing, I'm not doing show for Nkechi Blessing. I am removing one of Iyabo Ojo's tools that she used in buying innocent people. When Iyabo Ojo is about destroying people, she will be calling on those celebrities, and they dare not say I will not do. You will see her. She'll be like, "Why don't pay me for now?" Where she's destroying people. What if you become Iyabo Ojo's target tomorrow? So Nkechi will come for you, Iloko will come for you, Ijimere will come for you. They will use their crowd, innocent crowd that follow them, because of the film they are doing, to destroy you. Look at what she did to Naira Marley. If it was Iyabo Ojo and Naira Marley alone, the destruction will not be as much as this. If it was Iyabo Ojo and Naira Marley alone, the destruction will not be as huge as this. But Iyabo Ojo knows how to gather all of them, use their Instagram, Facebook, their followers to come and team up with her to destroy a lot of people. Look at what happened to Mohbad case. It was the film industry that blocked justice for Mohbad, not the individuals. Because being an artist, you people believe them. You did not know they are under Iyabo bullying innocent people. Imagine Nkechi saying she's coming to beat me, that we should pick up a junction. Who is Nkechi? Akobi mi ju Nkechi lo now. Who is Ashabi Simple? If not for the WhatsApp group, tí Iyabo Ojo kó wọn sí, tó ń tì wọ́n. And inshallah, all those things will stop. Believe me, it will stop legally, it will stop physically. If Iyabo Ojo have issue with people, let Iyabo Ojo face them one-on-one. Not instigating people against one person. Do you know how many people
tó ti kú. I'm not a dull person like you guys. Imagine Iyabo Ojo telling them, go and follow Naira Marley. And all of them will go and follow. For who? Who is she? A pathetic bastard. Imagine saying, èmi sá kúrò lé ta ni ìyá ẹ tí mo fẹ́ sá. Nígbà tí wọ́n bó ṣìkiri, àwa ti lọ, àwa ti ṣiṣẹ́. By the time tí wọ́n bá ń fọ toilet, àwa máa jókòó àsí o. A máa hand over nǹkan gidi lé àwọn ọmọ wa lọ́wọ́. Nígbà tí wọ́n fi àwọn ọmọ ẹ tọrọ bárà kiri, àwa ń ṣiṣẹ́. You don't understand? Who is Asabi Simple? By the time Timba finish pẹ̀lú ẹ ní gbọ́mọ́. Who is Nkechi? Nkechi tó yẹ kó máa lọ yes ma fáwọn èèyàn. Who is Nkechi? How old is Nkechi? Kí ni Nkechi ti achieve láyé ẹ̀? If I did not stand up, who is the next victim? Who is the next victim? If Iyabo Ojo is having issue with anybody, it is your personal life. Make it one-on-one. Why instigating all the film industry? Ẹ lọ wo àwọn bàbá yẹn, àwọn bàbá Prince Jide Kosoko. Go and ẹ lọ wo àwọn bàbá yẹn. Táwọn bàbá yẹn bá fẹ́ ṣe birthday. Ẹ wo birthday kan tí bàbá yẹn fẹ́ ṣe ní bí early this year or last year. Kí ló mú bàbá yẹn tí wọ́n fi ṣe birthday yẹn mọ́? Ṣé ronú lọ síbẹ̀? Ọjọ́ tí Lizzy ti ní issue pẹ̀lú èèyàn, ọjọ́ ni mo ti lọ gbọ́ mo ní tẹ́tà pé kó wá bá mi jà. Because my hands are clean and my heart is pure. And I did not mean to hurt anybody. I'm on my own. Imagine kí Zazu máa ní ombo ṣé mo mọ̀ rí? Ṣé mo pàdé ẹ̀ rí? Ìjọ́ tí Zazu ti ń ṣorí burúkú ẹ̀ ṣé mo dá sí rí? Imagine kí ọmọ Yorùbá ní issue kí Zazu máa sáré fi wọ́n kọrin. B-Lord àti Very Dark Man wọ́n ní issue recently. Ẹ wo nǹkan tí Zazu ṣe. Nǹkan tí Zazu ṣe yẹn ẹ mọ̀ pé image gbogbo Yorùbá ló bàjẹ́ ni. For how long you will continue destroying people? Torí pé ẹ̀yin ò lè ṣiṣẹ́. Why would I go for okay? Because I have a shop. Because I have a store in Abuja now. I should go and look for someone that is making waves in Abuja to go and attack so that I can have customer. Is that not a mental problem? It is my duty. It is my duty to do what? To respect those that I met here. And not just in Abuja, all over the world. It is my duty to respect those I met in this business and those that meet me in this business. If you want to succeed in business, that is why it is very hard for any theater practitioner to go into business. Because they are not humble. Ṣé Iyabo ló máa ṣe business, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀. Iṣẹ́ wo ni Iyabo Ojo fẹ́ ṣe? Separate aṣọ yìí. Separate this cloth. Just put it somewhere else. I'm coming. Iṣẹ́ wo ló fẹ́ ṣe? Business wo ló fẹ́ ṣe? Ṣé ẹni tó ti mọ bọ́n ṣe ń bully ló fẹ́ ṣe business? Customer tó bá jẹ lówó, á kọ̀ bọ́ sábẹ́ Gistlover ni. Á bá tiẹ̀ jẹ́ kanlẹ̀. You see the Idumata case now. You see that Iyabo Ojo was surprised that Lizzy lost Idumata because they are lazy bastards. They don't hustle. Imagine how old is Nkechi that Nkechi cannot do business. How old is Asabi Simple that they cannot do business. Common pepper soup, she cannot sell. You think I'm doing it because Lizzy is everybody that will come. It's everybody that come I will reply. Because I'm not replying them because of myself. I am replying them because of other victims that could not speak up. She was laughing that I went with them because she doesn't work. When she was doing nanny up and down, me, I was looking for how to open my store. Port Harcourt, Ibadan, Abuja. Don't forget I'm into properties. I have not even said, okay, let me stand on property alone. Apart from being an artist. I see anchor programs till tomorrow. I make money. Don't you know it's a shame? Their attitude in the society is a shame and a disgrace. Imagine what Nkechi has turned the Yoruba film industry to. How many English film?
actors and actresses behaving like Iyabo. Look at Genevieve, look at Omotola Jalade, Ekehinde, look at Rita Dominic, look at these wonderful English actors and actresses. All these people. Look at Jamaica. Do you know how many years Jamaica has been there? How many of them behaving like Iyabo? It's not funny. It's not funny. If it is not for God, if it is not for God that sent Lizzy Anjorin, do you know how many rally Iyabo Ojo would have done in Lagos? Imagine Iyabo Ojo writing a letter that she wants to conduct a peaceful rally, and she turned the rally to cancel the Malia, and she never feel remorseful till tomorrow. You see, when we don't reply you've already Omobolanrin de Akinyanju. Bàbá ẹ̀ náà send you. Ha. Photo bàbá ẹ̀ rẹ̀ o. Oda. Okay. Photo yìí àti bàbá ẹ̀ náà gbé wá yìí. Okay. Okay. Let me show you this. See. This is actually the longest that I have been single. Before, once I leave one relationship, 2 working days, I don't find another relationship. I made a post. Èyí tó yẹ kó fi pààrọ̀ pátá ló fi ń pààrọ̀ ọkùnrin. Ẹ má bínú. Ẹ má bínú. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ má bínú. Ẹ má bínú. Ṣé ó yẹ kí ọmọ tó lọ́pọlọ? Ṣé ó yẹ kí Nigerian government? Ṣé ó yẹ kán gbarú àwọn ọmọ tí ò lọ́pọlọ yìí? Ṣé mọye youth tó máa listen sọ̀rọ̀ tó sọ yìí tó dẹ̀ máa act about it? Èwo nínú yín ló gbàdúrà kọ́mọ òun listen sí irú interview yìí? Pé èyí tó yẹ kóun fi pààrọ̀ pátá ọkùnrin lòun fi ń pààrọ̀. Do you know how many youth that listen to this? Do you know how many youth? Ẹ rò pé gbogbo èèyàn ló jọ olórí burúkú ni. Àwọn ìwà kan wà táwọn ọmọ yìí ń wù tẹ́rù ń bá àwọn èèyàn. Imagine kóbìnrin máa sọ pé. Once I leave one relationship, 2 working days, I don't find another relationship. I made a post on the comment and ṣé ń gbọ́? working days, I've been tired of being sick. Ẹ máa gbọ́. This is actually the longest that I have been tired. I am literally tired of being single. This is actually the longest that I have been single. Before, once I leave one relationship, 2 working days, I don't find another. Before, within 2 days that you leave a relationship, you find another one within 2 days, 48 hours. So now you are tired of being single. Ṣé bí tèmi ló máa mú ẹ wálé? Níbi tó ti ń tẹ̀lé Ìyábọ̀ Òjó lọ búlí orí aláìṣẹ̀. Ṣọ́mọ mi ọkùnrin ló máa múrù wọ wálé. Fún mi léèyàn kan tó gbọ́dọ̀ múrù ẹ wálé nínú family member. Àwọn èèyàn gidi. Fún mi léèyàn kan. You are tired of being single. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìwọ tó bá wọn bímọ rí. Ìwọ tí wọn kò ṣú àtẹ̀wà fún ìyá ẹ lójú ayé ìyá ẹ kó tó kú sóòtẹ́l. You are now saying you are tired of being single. Ṣé bí àwọn tó bá wà nílé ọkọ ni wà tí Ìyábọ̀ Òjó jọ máa ń já wálẹ̀? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. That is what they call karma. Ṣàlàngà fàgbà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àbáwọn tó bá wà nílé ọkọ kọ́ ni wà tí Ìyábọ̀ Òjó máa ń já wálẹ̀. Gbogbo ìṣẹ̀dá tó jọ́ Ìyábọ̀ Òjó lọ ṣèkà fún mi léèyàn kan tó kọ́kọ́ wá fún ẹ. Bon. This cloth is coming here. Okay. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. You are tired of kini. Bẹ́ẹ̀ náà ni tó ń ṣe makeup yẹn tó ń tẹ̀lé Ìyábọ̀ Òjó. Tóun bá rí wèrè gan òun máa fẹ́. Tóun bá rọ́lọ́kadà òun máa fẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. You are tired of being single. Nǹkan tó ṣẹ̀ṣẹ̀ resume.
ńgbà tó wà ní kékeré tó bẹ̀ sí ní jayé bí ẹni jẹṣu ayé tí ń jẹ̀wọ́ náà báyìí àfi kó láwó ẹ̀ kó fún mi lò. This is what we don't want our children to see. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣé bó ń tẹ̀lé Ìyábọ̀ Òjó lọ máa bú àwọn èèyàn ni? Ó ń tẹ̀lé Ìyábọ̀ Òjó lọ máa bàgbé sí ayé àwọn èèyàn jẹ́. Ẹ̀yin náà máa bá mi tán ti ń tìgbéyàwó ká. Ṣáláńgá fágbà. Guys, join me in the night. Let's continue our show. Ó máa gbádùn show alẹ́ yìí. Ẹ bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ẹ lọ bú àwọn ìyá oníyà tó dẹ̀ mọ̀ pé ìyá ò ṣoríire tó mọ̀ pé kò dáa fún ìyá ẹ̀. Èpè àti ègún kan ló jẹ ìyá ẹ̀ tí ò fi ṣoríire. Àwọn olórí burúkú àwọn ejò tó ṣe pámì tó ń tì yín síta. Ìyábọ̀ tó ń tì yín síta tó bá jẹ́ pé kán manipulate kan bà tèèyàn jẹ́ máa ń sọ̀rọ̀ dó lóríire ni ó yẹ kí Ìyábọ̀ ti ní private jet ẹ rí gbèsè ayé Ìyábọ̀ kò sọmọ kò sọkọ kò sáyé. Try this one before you bring another one. Kò ní big bomb bomb gbogbo ẹ̀ ló rẹ́pọ̀ gbogbo ẹ̀ ló rùn. Gbogbo ẹ̀ ló rùn. Wọ́n wá ọkùnrin àbótírí. Guys, join me in the night. We continue in Nkechi and Ìyábọ̀. Ibo ló fẹ́ nà mí ni. Kò sí wàhálà. Àtẹ́jọ́ 50 orí bí ìyá ẹ̀ ṣe rí. Ó dalẹ́ fún mi àti ẹ̀. Ó di alẹ́ fún èmi àti ẹ̀. Máa wà gbádùn mi. Ó fẹ́ nẹni tó fi gbogbo nǹkan jù ìyá ẹ lọ ìyá ẹ tó pasán láyé ìyá oníyà tí ó ṣẹ tí ó rò ẹ nítorí pé Ìyábọ̀ Òjó fẹ́ gbowó dọ̀yìn London Gistlover ìyá oníyà tí ò wá fún ẹ tí ò wá fún ìyá ẹ ìyá oníyà tí ò post ẹ rí bó ṣe búlì ẹ tó dẹ̀ láwọn ọmọ tí ṣé ó lè sọ̀rọ̀ tó àwọn ọmọ mi ni tí n bá tún kán lẹ̀ fún ẹ nínú wọn ò ní ṣerú ẹ̀ mọ́ àbí ẹ̀yin náà fún ní sátífíkẹ́ẹ̀tì kẹ́ máa lọ bá yí àwọn ìyá oníyà jẹ́ wọ́n lè bá fi pàṣán owó London Gistlover ó dalẹ́ fèmí àti wọn Àṣàbí simple má wọrí wàá gba dápadà ẹ láàárọ̀ ọ̀la àárọ̀ jẹta mo ṣe ti Nkechi wàá gba dápadà ẹ. Lẹ́sì máa fáìn pé. During the do matter she was there now she was on Gistlover ọjọ́ tó gbé jáde tó gbé hippopotamus jáde ṣe rí kí n sọ̀rọ̀ ìgbà tí mo níṣẹ́ tí mi dẹ̀ ń ṣe olóṣìbí títí wọn but they need to stop someone need to stop Ìyábọ̀ and all of those people. Someone needs to stop them. It is very important someone stop them. Àṣàbí wàá gbádùn mi lọ́la bọ́tùnla mo ṣì wà lórí Nkechi lọ́wọ́. Ìyá tó bí ẹ máa gbádùn mi. Ìyá ẹ máa gbádùn mi. Mariam, ẹ jẹ́ ká lọ get ready fálẹ́. Join me in the night. I have lovely fabrics. Lovely fabrics.
Lovely, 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 lovely fabrics. I have beautiful HOH. I'm coming. Ọba mi gbé àwọn iṣẹ́ ìwà. Ẹgẹ́ ń gbójú yín kúrò small. Ẹgẹ́ ń gbójú yín kúrò small. Kó wọn síbí. Hello, Mesho. How is Shalanga Fagba? We continue Shalanga Fagba tonight. Timba ma bereta shabi simple mi fẹ́ kàn àti kàn ó ẹ mọ̀ pé I'm here to defend my children. Mi ní fi wọ̀nyí tán o. Eléyìí sìn ẹyọ kan tó kù rè. Àkó igele. Àkó iketelomi. Oh. Issue. Nazwa. Wearing this for your birthday or for New Year. Imagine him. Actually, kere ni oni gbéraga. Actually, oni gbéraga. So beautiful. 1, 2. Tó wà ọmọ la bá tẹ aṣọ. Tí ó wà ọmọ la bá tẹ aṣọ yìí. Mo èyàn kọ́ra kan náà. Someone bought one already. Hey. So beautiful. Yeah, we package up. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ for today. This one look like